Ẹ̀yin ọ̀rẹ́ wa, àsìkò ti tó o fún ọ̀rọ̀ tuntun ní ọjọ́ ìṣẹ́gun. Ó ti yá o. Kí ni àwọn ọ̀rọ̀ wọ̀nyí? Gbìyànjú láti ro ọ̀rọ̀ tí àwọn àwòrán yìí jẹ́. Ó yá o. Ẹ káre, ẹ kú ìgbìyànjú. Ó yá o, ẹ jẹ́ ká dáhùn àwọn ìbéèrè náà. Ibi ìdáná, ẹ̀fọ́, ọ̀bẹ, ọlọ́ta, ilá, ìdánrawò. Tiraka láti lo àwọn ọ̀rọ̀ wọ̀nyí nínú gbólóhùn kí o sì fi ìdáhùn ránṣẹ́. A ò rí jù báyìí lọ fún títọ̀sẹ̀ yìí. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, ká tún pàdé. Ire o.